tibuli kulubi shifali fuadi salla alayhi rabbul ibadi tajaja kaufu fi fuadi anabi muhammadu ẹ jẹ́ kí n ṣe bí àwọn ọmọ rà liya madal mo sì tọ́fà alijawadi fakum tu fi babihi yunadi ya sayyidi ya rasulallahi ọ̀gá wa anabi muhammad ìfẹ́ wa nùní. shifa lifuadi alayhi rabbul ibad. akulu ya ayuha rasulu anabi muhammadu. bí anabi ó ń ṣe ọlọ́run anabi muhammad. bàbá tí yorùbá anabi kinu èmi ò ní. àpà anabi. ya kashifali karibiya rasulu. àníṣe aṣíwájú ayé anabi muhammad. ibo la fẹ́ débẹ̀. ilá màámi. ìjọ wo la fẹ́ débẹ̀. ilá màámi. àwọn èròǹgbà yìí pọ̀ náà. aliwusun. alẹ́ ni tọ́lọ̀ ń fẹ́. ya sayyidi ya rasulallahi tibul. ìwà àlefowa. ẹ jẹ́ kí ẹ tata ní díẹ̀. alẹ́ rabbul ibad. man lam yusalli. ẹni tí o bá ti sàṣàlátù. alayka kafir. gèfèrè lẹni tó pàrọ̀ tó gbà sàlátù. zalimu wa fajir. alábòsí la kírun bá sàlátù. kò lè rí kí ọlọ́run láíláí. wàlá yàrá. ẹni tí o bá ti yòókù ànábì dáadáa jàmá. wàlá yàrá. àdédàkà bíbáṣà. ya sayyidi ya rasulallah. ó yá tí bòlè kò ló. ìsàsìtàgà dákúrúwò bí Musa anabi muhammadu. táwọn júù táwọn náà bá wà lò ọ̀rẹ́ńtà tán parí wọ́n nasara. àwọn kìrìsìtánì nàbíyà isa. táwọn náà kígbe jésù muhammadu. ọ̀gá mi ò ànábì. muhammadu. akẹ́ mi ànábì muhammadu. akọ́láwọlé ànábì. muhammadu. àríọ̀lá ànábì. muhammadu. tìbútàlì àníhìnsá. ayọ̀mí ti dé oṣù ọlọ́run. ya rasulallah. ó yá tí bọ́lẹ̀ kò lóore. níbùwárí yòówù ànábì dáadáa. amali musalli. alálàsàlátù. alanabi. ẹni tó bá ń sàṣàlátù. amali musalli. alásàlátù. ala muhammad. alásàlátù fún ànábì. amali musalli. alásàlátù. ala rasuli. alólóríire ni wá. amali musalli. alásàlátù gẹ́gẹ́. alali habibi. alásàlátù lẹ́nu. amali musalli. alásàlátù. alali amini. alásàlátù fún ànábì. amali musalli. alásàlátù. alali muhibi. alásàlátù gẹ́gẹ́. amali musalli. wa huwa sa'idu. olóríire ni alásàlátù. amadu rabbuna alihamid. yukirimuhu leworo wale abidu. ya sayyidi ya rasulallah. ó yá tí bòlè kólóore. anabi muhammadu. akulu ya ayuha rasulu. síwájú ayé ya kasifali karibi ya wasulu. ìbànújẹ́ ti wáyé. ilé mọ̀ọ́ mi. kòrónà ti wáyé lọ́wọ́ lé lọ. mi o. àní kòrónà lérò ilé ìwáyé. mọ̀ọ́ mi. ó ṣe ọlọ́mọ bàtà àyíwùsùn. afẹ́ débi tá a lọ. sayyidi ya rasulallah. ó yá tébòlè kóló. muhammadu sadiqo liwidadi. òwò tó lérè inú tó tó ànábì òsì láyé. muhammadu sadiqo liwidadi.
ọjọ́ tó ọba ti fẹ́ jèrè àṣàlátù nǹkan ọmọ sí lámútàzàlì ìmọ̀ọ́dì. ó ń ṣe ọlọ́run ìwọ lágbára kú síbi yẹdí Muhammadu kú síbi yẹdí. fàmí sókè ó ń ṣe ọlọ́run fàmí sókè. kú síbi yẹdí. fàmí sókè. kú síbi yẹdí. yé káyé ọlọ́run. kú síbi yẹdí oníṣẹ́ ńlá kú síbi yẹdí. ó ń ṣe ọlọ́run mo fẹ́ blow. kú síbi yẹdí àtẹwọ́gbọ́lá kú síbi yẹdí. ànábì mo fẹ́ lọ. kú síbi yẹdí wá sí ní ilé àyà ni yá sayyidi yá Rasulullah ó yá ṣe ń bọ̀ lè kó lóore.